نعمله سبحانه وتعالى ونستعينه ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهد الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله بلغ رسالة وأدى الأمانة ونصح الأمة وتركنا على مهجه ليلها كنهارها اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحابه ومن اتبع بدعوته واستنى بسنته إلى يوم الدين سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي أعوذ بالله من الشيطان الرجيم وما يستوي البحران هذا عذب فرات سائغ شرابه وهذا ملح أجاج وهذا ملح حجاج ومن كل تأكلون لحما طريا وتستخرجون حلية تلبسونها وترى الفلك فيه مواخر لتبتغوا من فضله ولعلكم تشكرون أعوذ بالله من الشيطان الرجيم وما يستوي البحران هذا عذب فرات سائغ شرابه وهذا ملح أجاج ومن كل تأكلون لحما طريا وتستخرجون حلية تلبسونها وترى الفلك فيه مواخر لتبتغوا من فضله ولعلكم تشكرون لئن باتي أدعوكم الله سبحانه وتعالى وباتو دعوة تنكشفوا تنزيد سكوين ona lo allah tun pese je mu fe ni kokan wa atoro alekun ke alekun ge fanabu muhammad awon ara le awon sahaba ati gbo awon ti won tele jupo lojise olorun titi taleki amo fi de afa ipe meje olorun afi nbe moyo wa nu kero olorun tafsiri surat al fatir oni afẹ́ ma gbéyẹ̀wò níbi tí wọ́n bá wa tọ́ dé àwọn fún àwa tí wọ́n ń tọ̀ fún wa bá wa san lẹ́sàn-án lórí àlékún dáadáa àlékún tọ́sọ́nà àlékún màmá ṣàbàṣe fún wa súra yìí tàbá ó gbàtọ́ ti bẹ̀rẹ̀ tóbi dórí ayé ẹlẹ́kejìlá gbogbo ọ̀rọ̀ tí ń sọ fún wa ó ń sọ̀rọ̀ lórí aládàlá ìlú kúdàràtìlá yóò máa tọ́ka lórí gbágbára ọba adẹ́dàṣerí bẹ́ẹ̀ ni bó ṣe tó torí pé àlèmọ́tí tóbi ọlọ́run àyàfi tabá bẹ̀rẹ̀ sí ń gbéyàwó àwọn nǹkan tó dá àwọn nǹkan tí aláàdá ni ó mọ júwe bóńgàlù ìṣerí fún wa àmọ́ gbogbo bá a ṣe wò lè rí nǹkan yẹn tó ṣe tóbi tó ìyẹn ò túmọ̀ ká mọ̀ pàápàá bọ́lọ́run ṣe rí ni yóò kàn mọ júwe nípa àwọn ìròyìn rẹ̀ àwọn agbára rẹ̀ bó ṣe tó àmọ́ bó ṣe rí báyìí a lè ti torí tó dá tó fi hàn wá ká wá rò pé bọ́lọ́run ṣe rí ni onígbà tí ó parí rẹ̀ ó ní lẹ́yìn sàkàmísìlì yìí ṣe ń fi ardu wà láàfin sàmà kò sí tẹ́ ẹ̀ lè fi wé kò sáláfíjọ fún ní sànmà ni àbí nílẹ̀ ìyẹn túmọ̀ pé gbogbo tọ́lọ́n dá kì í ṣe pé ó dá àwọn nǹkan yẹn látara pé àwọn nǹkan yẹn jọ
a ri pe awon omo leyin kristi olorun ba salekun to sona fun han won ni allah subhanahu wa ta'ala lenu won ni o won lolorun da omo ni lawora re se mo pe tejisimu ni won ma npe to ba ti da yan lawora re a je wi pe nijo kan apo ma ro ese o ma dun elekeji ologba kan to ba ti ya ko ni le se n to ma n se ma so iyan tumo ni pe allah subhanahu wa ta'ala to fe so fun wa ni pe a je pe olorun lo bi jesu which is ko de bo se rara allah subhanahu wa ta'ala teyan ba se nkan eyan ni to se bata a le ni to se bata bi bata se ri lo na se ri bó ti ẹ̀ wá jẹ́ wípé tọ́ba wá padà tí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìròyìn tí allah fi ròyìn rẹ̀ nínú alukur'an sẹ́yìn wá túmọ̀ yìí pé bí nǹkan yẹn ṣe rí bẹ́ẹ̀ lọ́lọ́run gangan ṣe rí ni kò rí bẹ́ẹ̀ láwọn àyè kan nínú alukur'an allah subhanahu wa ta'ala ó mọ ròyìn rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn kan tó fẹ́ jọ tiwa ìyẹn ò túmọ̀ kí bọ́lọ́run ṣe rí nìyẹn ibẹ̀ ni àwọn ahlus-sunnah wal jamaa ibẹ̀ la gbọdọ̀ gbàgbọ́ yé àkídàtọ̀ ahlus-sunna wal jamaa fi tàwílì sifatillah kí lọ́rọ̀ tí wọ́n sọ nípa ìròyìn ọba àlá nígbà tí àlá ni yadullahi fawqa aydihim ó ní ọwọ́ òun ó wà lórí ọwọ́ wọn àlìyàdùnúná ó ròyìn ọwọ́ rẹ ni a lè sọ pé ọwọ́ rẹ bí tiwa ni a sì gbọdọ̀ sọ pé kò lọ́wọ́ àwọn alutawil àwọn tí wọn jẹ pé àwọn mọtẹsílà àbáwọn jàmíà àwọn ni wọn mọ sọ wípé ẹja àwọlà rẹ yádùn yẹn ẹja tú sí agbára tí wọn fẹ lò pé torí pé wọn ò fẹ àwọn òtàṣẹbù wọn ò fẹ kó jọ wọn wá níbi tó bá ti lo ọwọ á lò kíni agbára fún orí bẹẹ kúlù sífẹtìn já àti bí ìnusùsùn kùránì wa ahadisu sahiha min rasulillahi sallallahu alaihi wasallam thabitun lahu la ta'wil gbogbo awon iroyin tala ba ti iroyin ara e bo se rinu ama ni yi ama wi pe n to fi iroyin ara e na la fi iroyin e bawo lo kan se ri la ya'rifu ahadun kuni usifati ko se ni to le ma bi iroyin e se ri a wa ni ti tori pa ma iroyin e bo se ri ka wa fi iroyin e we iroyin adeda kí ló gbé mi lọ mbẹ ò ní pé allah nínú súra yìí tó pọ nígbà tá à ń wò ó a rí i pé ó ń sọ̀rọ̀ nípa dalailu qudratihi alati dallatu ala shay'in tó bá ń tọ́ka lórí kankan yóò máa tọ́ka lórí àwọn tí ń bá sọ̀rọ̀ ibẹ̀ láti mà dájúdájú pé súra yìí súra kan tó sọ kalẹ̀ fún anabi maka ni súra tó ń pè kíyà tẹ bá ti ní tó bá ti ń pè wọn ẹ wo rìn àjò báyìí ẹ wo òkè ẹ wo mi so wọn sàwọn àfiwé kan wíwábà nínú àyàtà kan sì ó ní wàláyàstàwìl bahrani hadha adbun furat hadha adbun furat sa'ibun sharabu wa hadha milhun ujaj tabawon ti allah fi royin ara nbe yen àbí tó fẹ́ ròyìn inú agbára rẹ̀ anabi sallallahu alaihi wasallam ẹni tí òkú mẹ́ka kọjá ẹ̀mejì na ó rọrùn tábàlà anabi lọ sí sham a ní sham tó lọ yẹ a lò gbọ́ kọjú omi sóyẹ wa bẹ́ẹ̀ tí ó lè gbọ́ ọ̀nà míì tó lè mọ́ gbọ́ kọjú omi lápẹ̀júwe tí a bá lọ sí jordan ó lè mọ́ gbọ́ rí omi láàrin iran sí saudi arabia èèyàn lè rìn ìrìn àjò yẹn tí ò ní gọkọ ojú omi by road ni wọ́n lọ wọ́n lo by road láti iraq sí náà sí kíni sí saudi arabia so tí ẹ bá gba abẹ yẹn ó lè mọ gbomi tó bá fẹ́ gbọ́nà gbomi ó lè gborí omi bẹ anabi sallallahu alaihi wasallam nínú tó dá wa lójú tá a lépa bá nínú ma rẹ ni pé kò gborí atlantic ocean rí ẹ wá wo ohun tó ń sọ fún wa ó wọ́n ń sọ̀rọ̀ nípa ìròyìn oníranran omi wàmà yẹsítàwìl bàrán ó ní odò méjì wọn ò jọra wọn
هذا عنكم فرات سائغ شراب oni benu okan ninu wa hadha azbun furat eleyi ni odo to je pe azbun odun odo to dun te ba mu ma o ma taste dada wa hadha milhun hujaj awon odo kan wa Atlantic Ocean ni e te ba taste re nti e iyo o taste kini o mu wa taste iyo ma dalika e jansen ninu re e wo bi ti alade ti agbara re de te ba de fe pa catfish loni e se kini iyo no ma fi pa won awon eja kan de nse mi ninu kini o ninu odo ye wa min kulli ta'kuluna lahman tariya ninu mejeji de ni ati kini ati keji yen la man je abi le ma je lahman tariya e ma je fresh meat wa a ri pe eyi ti Allah fe lo fun wa ki se eja nikan ko lo nbe nu mi awon daba mi na wa to je wi pe they were mamas awon daba se kini won nbe nu mi to je pe eran won e fe ro pe eran kini eran orile ni lahma eran so ti e sáàbà wípé gbogbo tí Allah subhanahu wa ta'ala tó dá sínú odò ẹran wọn ló dáa jùlọ wọn máa ń pè wọn ní white meat àrùnà white meat mìíràn tán sọ ẹ̀mí lórí ilẹ̀ bí ẹdìẹ white meat ni ehoro white meat ni torí pé wọn wà ń lóyìn cholesterol ṣùkà tó wá sọ pé ìtọ́ wà nínú omi tóun tiẹ̀ ṣe kí ni kò tiẹ̀ fẹ́ ní cholesterol rárá ìyẹn làwọn ọ̀rá tó máa ń dáyà láàmú lára وَتَسْتَخْرِجُونَ حِلْيَةً تَلْبَسُونَهَا هذه نوع من انواع نعم الله تعالى علينا إليه لو كان agbegbe kan ninu agbegbe idera oba ala fun wa o wa ni ninu odo yen na ki seran nikan le nje eran nikan ko la mu nbe a tun mu awon kan وَتَسْتَخْرِجُونَ تَلْبَسُونَهَا níbẹ̀ lẹ ti mú hilia ìyẹn làwọn chain ẹ máa mú gold ẹ wá wò ó wà ló ní hilia bíbá náà kì í sí pé góòlù tán wọ̀ sọ́rùn ni wọ́n ń wà ń bẹ̀ àmọ́ tẹ́ fi ń ṣe góòlù ibẹ̀ lẹ ti wà ẹ máa wọ àwọn góòlù láti inú odò yẹn láti lè fi ṣe nǹkan ọ̀sọ́. وَتَرَى الْفُلْكَ فِيهِ مَوَاخِرَ لِتَبْتَغُوا مِنْ فَضْلِهِ وَتَرَى رِيشَ أَلَمْ كَفِلِ مَكَ وَنْ سُفُنِ كِي سِكْ بُمَنْ پَ تِلِ وَتَرَى هُوَ رِي الْفُلْكَ فِيهِ مَوَاخِرَ الْفُلْكُ فُلْكِ نِي أُقُجُ مِنِ لَا فِي مَوَاخِرَ أُقُجُ مِنْ لَايْ نِبِي تُو تُوبِ دِ آتُورِي أُمِي تُو فِ گُن أُو بُكَاتَا كُونِ نْكَ كَانْ نِي وَاجُو tí ó tóbi tí ó máa fi lé àwọn ìjì àtàtẹ́gùn tí ó fi gá ìdá rẹ̀ ó dẹ̀ ní nǹkan tó gbọdọ̀ fi lè róòlù omi láti lè gbéra torí wípé gbogbo ọkọ̀ ojú omi kọ́ ló lè gun orí odò ńlá tọkọ̀ ojú omi kékeré bá gorí odò ńlá ó lè dànù ó lè tẹ́tí ibi tí wọ́n lè rìn àmọ́ tí ó la agbami lọ báyìí fúlkà ọkọ̀ ojú omi nínú tí ó dàbà ṣe wọ́tá mi lúlà àsìkọ́lẹ̀kùn ilà bẹ́lẹ̀dì lẹ́mùtàkùn nínú àwọn nǹkan tẹ́ ẹ̀ lè gbé gorí ìràkúnmí tẹ́ ẹ̀ lè forí rí rù gan ẹ̀ gbé sórí rẹ̀ ọkọ̀ ojú omi òsì ní tẹ́rì yóò wá gbé gorí omi ilà bẹ́lẹ̀dì oní ó gbé yín lọ sí ìlú mi tó tóbi ìlàbìṣìkìlà tẹ bá wá múra tẹ ní ẹ fẹ gbé àwọn nǹkan yẹn lọ sáyẹ yẹn yóò ní lára iṣẹ ńlá ni ó tó yóò dó nǹkan tí ó tóbi lára yín yóò ní kó nira ńlá bá yín tẹ bá fẹ mú òvù rẹ. wẹ́tà wọ́n lè fún ìka sí ìhìnmá wá sí wọ́n lè jáde jàwó mi fáwọ́lì. látara bẹ olúmọ fún wa nígbà láàyè láti lè rí intercontinental market intercontinental market ìyẹn ni pé àwọn kan wà láti fa asia wọn cross wá sọdọ wa àwọn kan wà láti europe wọn cross wá sọdọ wa
kò sí gbogbo tí wọ́n gbé láti Europe ẹ lè rí mọ́tò kan tá ló borí ilẹ̀ wọ́n rìn bọ̀ láti Europe láwọn bàbá wọn sọ pé wọ́n tàti òkè òkun gbé wá. So Allah subhanahu wa ta'ala òun ló fà tó jẹ́ pé nu tó kọ́kọ́ ràn wọ́n lọ́rùn láti lè kó wa lẹ́rú òun ni pé wọ́n láǹfààní láti gbọ́kànjú omi ńlá cross wá sọ́dọ̀ wa àwọn olókànjú omi tá a lè ṣe kíni tàbí lè cross lọ sọ́dọ̀ wọn. Kò dẹ̀ ràn yàn lọ́rùn tá a bá lè gbé yàn gorí òkè òkè òkun kò sọ́gbọ́n tí ìdá wálẹ̀ wọ́n wà máa fi ṣe tó wù. So wọ́n wá láti wá dà wá láàmú nínú àwọn tí wọ́n gorí òkun wá bá wa tí wọ́n dẹ̀ dá Áfíríkà láàmú púpọ̀ jù ara Europe jẹ́ kan nínú wọn òun ló fa wàhálà tó ń ṣẹlẹ̀. It's a class of interest lórí third world world. Kálukú wọn èròǹgbà wọn ni wọ́n ń jà fún kí wọ́n wá ṣe wá láǹfààní. Òun náà máa fi sọ fún wa wípé ọba lókun nígbà tó ọba lókun dé wọ́n mú iyọ̀ òkú wá láti lè fi tan bàbá wa láti gba nǹkan míì lọ́wọ́ wọn iyọ̀. Nínú ẹ̀ nígbà tí English man tó gorí omi ó wá sọ́dọ̀ wa so tiye English man gorí omi kí ló wá fún wa bẹ́ẹ̀ láti rí Spanish àwọn náà gorí ẹ̀ a rí Italy àwọn náà gorí ẹ̀ Italy ló colonize Libya bẹ́ẹ̀ la rí Portuguese àwọn náà ṣe kí ni àwọn náà gorí omi wọ́n dẹ̀ ní mission tọ̀tọ̀ torí pé wọ́n ń wá àwọn alùmọ́nì kan tí wọ́n ò rí lọ́dọ̀ wọn tí wọ́n dẹ̀ bùkátà rẹ̀ wọn ò wá lè kó nǹka alùmọ́nì yẹn kúrò láti Áfíríkà lọ síbẹ̀ yẹn àti kí wọ́n gorí omi àti pẹ̀lú ọkọ̀ ojú omi ńláńlá. Líta bẹ́ta hù mí fáwọ́lì. Allah subhanahu wa ta'ala ó fìrìn lẹ̀ pé gbogbo tí wọ́n ṣe yẹn kì í ṣe pé nǹkan kan lè tẹ́bìtà hù mí fọ́bìlì mo ṣe yẹn fún ikẹ́ lè máa fi wánú ọlá mi ni èmi mo ní kì í ṣagbára yín. Wàhálà àìlẹ́kùn tẹ ṣùkú. Mo dẹ̀ fẹ́ kí ẹ fi lè mọ̀ pé èmi ló yẹ kẹ́ máa sìn mí ló yẹ kẹ́ máa dúpẹ́ fún. Yúlí tún lẹ́yìn láfin náhárí wa yúlí tún náhárọ̀ fi lẹ́yìn. وَسَخَّرَ الشَّمْسَ وَالْقَمَرَ كُلٌّ يَجْرِي لِأَجَلٍ مُّسَمًّى ذَلِكُمُ اللَّهُ رَبُّكُمْ لَهُ الْمُلْكُ وَالَّذِينَ تَدْعُونَ مِن دُونِهِ مَا يَمْلِكُونَ مِن قِطْمِيرٍ. اللَّهُ سُبْحَانَهُ وَتَعَالَى nínú dẹ̀ra rẹ̀ a rí pé ayatollah makia gbogbo ayà tó bá jẹ́ yàrá mọ́ká tẹ́yìn wá jẹ́ni tó lè ronú yóò fẹ́ máa sún yàn pé kí ló ń sọ yìí bẹ̀tà wọn tó ń bá sọ̀rọ̀ wọ́n máa ń travel dáadáa ànábì fi yẹn jù wọ́n lọ so wọ́n máa ń ro pé gbogbo báwọn ṣe travel tó ẹni tí ò wá jáde ó wá ń sọ àwọn oníranran fún wọn tí wọ́n ti ẹ̀yẹ́ bá ronú lórí ẹ̀ so tẹ́yìn máa ń sọ̀rọ̀ nípa nature sánmà ẹ gbọ́ rò pé bóyá ó lọ study astrology ìmọ̀ àwòwò sánmà so wọ́n máa rò pé ìjọ wo náà bí kò dẹ̀ jáde náà eléyìí tó wá ń ṣe wọ́n lè mọ̀ ni pé kò tún jòkóó ti àwọn ọ̀jọ̀gbọ́n kan tó lọ kọ́ ìmọ̀ kò tún wá máa kọ́ màákà bèlè pẹ́ lọ olóògbéwé kan ó gbé book of word or the history of the world ó wá kó kalẹ̀ wọ́n ṣe kí ni ó wá ń kà or the science of the world ó gbé kalẹ̀ ní wọ́n jọ ọ̀ká bì kan ọba aláàmọ́mọ́ ni kò ní máa ka kò ní máa kọ́ torí ayé ẹ ló jẹ́ kó yé wa pé aláà fẹ́ sọ̀rọ̀ ó gbé wa min aja ibi kudurati alalbar ila aja ibi kudurati filfolk or filofolk ó gbé wa láti ibi ìsàfihàn agbára rẹ̀ lórí omi lọ síbi agbára rẹ̀ nínú àwòwò sánmà bó ló ṣe wí ó ní yúlí jù lẹ́yìn láfi nàá ó wá jọ yé wa pé èmi máa ń yọ òru nínú ọ̀sán. Wáyúlí jù náà rọ̀ fi lẹ́yìn. Yóò yọ ọ̀sán nínú òru. Ìtumọ̀ àwọn olùmọ́ni báwo la nẹ́bí ṣe mọ̀ wípé there will be a certain place lórí ilẹ̀ ayé tó jẹ́ pé wọ́n máa lo shorter day and longer night. Àwọn kan wọ́n máa lo longer night and shorter day. Ọ̀kan ọmọ ìwọ̀n sọ fún wa pé ilẹ̀ kan lórí ilẹ̀ gbogbo tó ti kó pàdúgbò yẹn. So tiye ooru ni gbogbo tí wọ́n lò. Àwọn kan lo ọ̀sán. Aláwọ̀ kan tí wọ́n fi ń gbààwẹ̀ 3 hours ni. Ẹtí bọ́mọ 3 hours náà fi gbààwẹ̀. Wọ́n ní gbogbo àwọn olùmọ̀ọ́bẹ̀ kọ̀ǹsẹ́sọ̀ tí wọ́n lò táwọn lè lò ní wípé àwọn máa lo mẹ́kọ́tù mọ́mílákàtì sòdíà wọ́n máa lo wẹ́dà mọ́kà. Nígbà táwọn kálásárì lọ́wọ́ ń sìn ta kálásárì tán ara mọ́mílákàtì múra ti sínú wọ́n ti sínú lọ́wọ́ báyìí.
So any to ko maka hadi dilalatun ala shidku dawati eleyo ma je itoka lori pe anabi olohun ni olohun lo roba to ni sama ni salaye kini ifun bi gba ti won gbe laptop abi ti won gbe bi screen to tobi soju anabi lo wa se kini o wa salaye re fun wa pe you need to lay la fi nahar e je salaye fun o ma nyo orun ninu osan te ba da wo to ba to ale bi magrib time and don't tarada e ri pe kini en flow won onu ara won e ri darkness yen te ba to wa fe to wo e wo ni daji e wo ni bi ago marun si marun koja sedu me edogun e ri nigba ti alfajar baba se kini to ba fe la yo da bi ati nkan yo onu ara won bayi ni black yo ma sun white yo da ma jade وسخر الشمس والقمر سخر الشمس والقمر عامي من باب قدرته علينا ونعمي إلي لقاكنا أكبر عليه لي ولوري أني سخر طبعا لي طلب له سخر يعني بي موهيز أفوي يعني بي تي الله با سخر عليه طبعا نمو لورو كما لو آليري لو ara sahara ni pe mo fun yin lopolo bi te be se ri lo o wa ro orun fun wa ti o ba je ko se ro fun wa ni nigba ta wa ole isin ta de awa la se se won creative devices kan to le extra the power of the sun sinu ta wa n pe ni solar power iyan wa gba agbara yen yo gba sara to ba di lale yo le se kini o yo le discharge sahara shamsa Allah subhanahu wa ta'ala unto tujo lo sakhara yani pe ila lam yusakhira u la yastati wal bashar an yastakhdimaha ti o ba soro alelo ara taskhir da ni pe la miqdar nuzul orun ye o gbe si level ti o ti rorun fun alati lu to ba drop e kale ani lelo law nazala shams bi qadri muayyan gaira taqdiri ila harakati al-ard torun ba sokale koja bi to wa gbogbo to wa lori le ojo na ni so wa ba gbe si bi ti o se kini cho cho ro wa lorun ta fi ri lo naam won ni be nu awon nujum sama nu awon ra wo sama mi ni a thawabit awon kan awon duro gbangidi ni awon o kin se kini awon la ro pe wole awon ko wole awon orun awon ra wo kan wa sama bayi beta aleri awon kin wole awon kan wa ma wole won ma jade ninu ti o ma wole to ma jade o lo ru wa o lo fati anabi sallallahu alaihi wasallam wala bi kono sabe re pe so ma bi ti o ru ma lo duro si to ba fe lo wo o ni yo lo wo tata arsh labe kini ala ara si fa yasjud yo wa fori kan le fun oba la ko to pe yo jade pada ashams orun وسخر الشمس والقمر بس واسي ان اوني بنا لو سي اسوبا فوا القمر اسوبا مون او واسي وان تو جي بي وان غبا اغبارا لارا ارا وان كل يجري لاجل مسمى الله اكبر سما بيتا با وورون اتو سوبا ايو بيرو بي ديز ار ناتشورال بين ذا وات ناتشورال بين بي frinting kan so se so fun yin pe won wa nbe fun ara won ni abi then they were doing one discharge awon kan wa fun ara won they were being controlled by nature which is not they were not controlled by nature li lo bi bo won jijade won koda existence won only durations won ni life span won in dhalika ila ila ajalim yajri li ajalim musamma yajri ara pola ala lo ye jiri lasan fun shams iyen lo jamo pe ase orun oduo loju kan o se kini o won ni orun yi lara ara re o n circulate fun re bo se wan yi ye be la won ara wa to ku wan se kini ana yi lara re o n duo tin dai awon ara wa to ku na se kini ana dai bo su pa na se n dai lara re ile o ma gba imole bẹ́ẹ̀ ni àwọn òṣùpá náà ó gbà àwọn àràwọ̀ míì táwọn èèyàn gbórí ẹ̀ náà wọ́n máa gba tiwọn torí pílánẹ̀tì tiwa òun lèèyàn wà lórí ẹ̀ àwọn pílánẹ̀tì míì wà téèyàn ò ṣe kí ni èèyàn ò gbé bẹ̀ rárá táwọn tó ń gbèrú bẹ̀ ń bá bọ́ sórí ilẹ̀ kí ni ó ṣẹlẹ̀ sí wa
tora amaru eda won alawa ni tajiri won rin ila ajali musamma won ma rin won ma move titi dasiko to won olorun ba book kale fun won zalikumullahu rabbukum lahul zalikumullahu rabbukum eni ton se gbogbo eleyi ke to le bere pe ta lo wa nse bi mana jawabun li sual mahzuf esimi fun bere kan ti won gbe kale pe man khalaquhuma aw man khalaqa ta leni to da wa ni zalikumullahu rabbukum eni to da zalikumullahu rabbukum on leni ti mo ni kesin to ba lo allah ati rabbu papo zalikumullahu rabbukum allah yani almabud rabbu yani alkhaliq allahumma yo atuma yi pe eni ti o ye ke ma sin e ma sin orun yen la tasjudu lishamsi wala lilqamari wasjudu lillahi alladhi khalaqahum in kuntum iyyahu ta'budun la tasjudu lishamsi e ma sin orun wala alqamar e ma sin osupa wasjudu lillahi alladhi se mo pe ti aya yi o ba wa awon yan ro pe sawon yan sin orun ni people are washing sun awon yan lori le sin orun orun ni won sin o ni allah subhanahu wa ta'ala fi je oya nabi sallallahu alaihi wasallam pe awon asiko kan wa mi fe ke sin ke jo sin fun mi nbe e wo kan mi fe tori mi fe ko da papo gbogbo ona ta fi saseyori lo olodun ka nabi o wa salaye fun wa awon yan wa ma ro pe awon kankan ka mi la lenu jo meta yi to ba dagun mokanla awon yan ni ka lo te agun mejila ka lo te muna anabi sallallahu alaihi wasallam o ti salaye e fo ya ka wa fo so fun wa kila ntara si eyan kan gba ta wa nsoro pelu eyan kan ni te gba ta nsiku la agun mokanla si mejila muna hadhi waqtu dhuhira asiko ya anabi ko fun wa o ni latu salli fiha wala tadfanu mautakum au kama qal e gboro kirun be e si gboro siku yin lasiko yen asiko to run wa latari gbogbo ba se wole kanju to eja ki aila won ni gba mi gan ti orun ba mu yanyanyan so ti e anabi oni baridu bi mana e se suru eje ki e ma ko ki before that time abi to orun yen ba gbona tan yo wa ki leyin re ko kiru lasiko yen atasiko ti orun se kini o to nyo atasiko ti nwo lo bi ago bi mefa nsin oni e gboro kirun be oni time yen ni yatla qarnu shaytan o ni iwo shetan o jade time yen lawon ti won sin mo sin ibe lati mo wi pe awon ti won ran anabi ibrahim si aglabi yatun ubadu shams wa ubadle al maluqat won man sin awon kan ti won ri won man sin nature things or natural things so ti iye ni anabi ibrahim fi fopolo won sere falamma janna laylu ra'a kawkaba falamma janna 'alayhi al-layl wa kawkaban qala hadha rabbi o je kile osun do kan won ti ma oru wa su ra'a kawkaban o wa ra won rawo kan o wa nso fun awon eyan won pe hadha rabbi e so pe ko so pe hadha rabbukum hadha rabbi to mi o mo teyin sin ti yin o eyi temi o ma sin ni e wa won lo fe gbe opolo won lati bi pelebe tori won ni gba awon ti won ma mo nkan boro gidi ni kilo ma nda wa eyan laamu loni to je pe ta ba ti ri nkan bayi a ni gba fun ti won ba ti gbogbo le awon eyan lowo won ni sub won ni succum te yo ba ti ri nkan kan bayi yo ni dada won sa fe ri bayi ni o ri pe ti won ni gbagbo ni o wa fe gbe won pe eleyi te nsi yi ti mo fe so fun yi oju yen lo falamma janna alayhi lay ra'aka nigba ti oruru ra'aka kaban o wa rirawo qala hadha rabbi oni olohun temi o ma sin ni eni o da mi nu to ba ti lo rabbu nbe ba na eni to da mi o fe fopolo won sere na'am amma afala qala la uhibbu al-afilin nigba to pe die o ti je ko supa oru irawo yen ko wo afala o wa wo pe ah la uhibbu al-afilin emi o ni nife si n ti o ma se kini o n ti o ma wo iyen ni pe mo le ni bukata si laaro kan wa so pe n sun o ni mi nife si n ti o ma wo eleyi n wo
نعم. فلما رأى القمر بازغا قال هذا ربي. فلما رأى القمر بازغا نيبا تو واتوري اوسوبا توري بي مو بي اوسوبا يو جو اوبولوبو راوو لو اوان راوو كان وان سماتا جو اوسوبا لو ولكن لقرب القمر الينا توري بي اوسوبا سوما وا اما وو كولو تو مي جو اوا كان وان تان لي بي اوسوبا مي نو اوان راوو تو وان سما ولكن لبعد مسافه بيننا وبينهم لا نرى ولا نستطيع تقديرها تريكو وانجينا سوا الانفاني لاتي لي سوجي وان باسي تومي توني وان بيرا كان راو زوالي مو ما نسو فوا بوغو اليين داجو داجو لنو بابا شيخ ادم رحم الله اللهم سبحانك بابا وان راو زوالي انسايد دي بون سين جاده تو سو بان جاده لارين 30 days 29 days يان او 50 years ني او في كوجا لوري له 50 years wọ́n wá ní 50 years tó fi kọjá yẹn kì í sọ̀gán ní kọjá irú rẹ̀ ló kẹgbà bí áfíríkà kọjá irú lásán wọ́n ní téèyàn bá wá rí lọ́mọdé pẹ̀lú ìyọ̀dọ́lọ́n tí ó bá rí yóò ti dàgbà èèyàn ẹ kò wọ́pọ̀ nú àwa tá láyé ní ìsìn tó lè rí lẹ́ẹ̀mejì ní sẹ̀mí ayé rẹ̀ torí pé ìgbà tí ó bá rí lọ́mọdé yìí mọ̀ kó mọ̀ dàmọ̀ ìgbà tí ó bá fún lọ́run rí lẹ́lẹ́ẹ̀kejì àrùn kò tiẹ̀ lè mọ̀ kankan mọ́. فلما رأى القمر بازغا قال هذا ربي اي ما جكدا ولا مسوت الانعام ان افان كفوا نيغبا تو اري اوسوبا او وان اه اليي لولون مي فلما افل قال لئن لم يهدني ربي لاكونن من القوم الضالين نيغبا توري بي كو بي غبا تو يدو وسان تي لي فما اوسوبا نا تي كيني اوسوبا نا وو wọ́n á tọ́lọ́hùn bá sáàmì náà mi sẹ́mi náà ò ní sínà pẹ̀lú àwọn tó sínà yìí ó dà ń pè wọ́n lákèésí ni ṣẹ́rí pé yẹn tóbi ju tètè àrílà náà yẹn lọ. فَلَمَّا رَأَى الشَّمْسَ بَازِغَةً قَالَ هَذَا رَبِّي هَذَا أَكْبَرُ kí má bàa take time wa púpọ̀ nígbà tó rí oòrùn ìtumọ̀ ẹni wípé lọ́pọ̀lọpọ̀ gbà ọmọnìyàn ọpọlọrẹ ò ló lépa bá lọ́pọ̀lọpọ̀ nǹkan ṣe rí àmọ́ yóò máa láàkì tó tóbi ó làwọn ológun wọn ń kó látara págùn kan sí págùn kan so eléyìí tún lágbára eléyìí tún lágbára eléyìí tún lágbára torí ibi tọpọ lọrọ ẹmọ ní sọ yóò máa wá nǹkan tó tóbi tó tóbi títí tó tóbi tó tóbi yóò wá gbé yóò wá sọ dẹni tí ò ní dọlọmọ rárá yóò wá ní ha ibi tó ń tiẹ̀ dé yìí kò sí nǹkan kan mọ́ pé àti ẹ̀mọ́ àwọn tó ń darí ayé àwọn kan tó ń darí ayé yàtọ̀ sọ́lọ́ kò mọ̀ pé gbogbo àwọn ẹyẹ náà máa lo kọ́ọ̀tì láì ẹ̀dá ọlọ́run bá dẹ́dà ni wọ́n ń bò rọrùn tó tóbi ó ní hádà rọ́bí hádà akbar eléyìí lọ́lọ́run mi eléyìí tó tóbi ju àwọn ẹ̀yẹ lọ. Fàlámà. Fàlámà àfẹ̀lẹ́ kọ́lẹ̀ àkọ́mú mi ìbẹ̀rẹ̀ ìhùn mi máa ń ṣekú. Nígbà tó rí pé òórùn wọ̀ báyìí tọ̀ ní èmi èmi bàrí èmi bọ́pá bọ́sẹ̀ èmi ò ní báyìí sin tẹ́yìn sin mọ́ nínú tẹ́yìn fi bọ́ ọlọ́run orogún ìní wájà tùwàjìyà lílẹ̀ bí fatọ́rọ̀ sẹ́mi àwọn àti wọ́n àbọ̀ a jẹ́ wípé èèyàn kan ló gbúdá àti lọ èèyàn kan ló ń rẹgúlẹ́ẹ̀tì mọ́ sí ń jáde so ẹni tó dábì tán wà gangan òun ni ẹja máa sìn. zálikùmù lọ́hùn rọ̀bùkùn ẹni tó yẹ ká sìn òun lẹni tó dá wa la olumoluku ìkápá wa ìkápá sánmà ìkápá òrùn ìkápá òṣùpá ìkápá àwọn àràwọ rẹ ọwọ rẹ ló wà la olumoluku melikiya méjì ló máa jẹ the ownership and the authority the what the ownership and the authority. the ownership allahul khalqu wal amr that means the authority of fashions òun ló ní kó tó fashion rẹ òun ló fabricate ẹ òun ló dá látara ìsí òun ló manufacture rẹ bẹ́ẹ̀ ló ní ẹni tí ń mójútó la olùkálùkù wà lámùrù alùkálùkù dídá wà lámùrù kí n wá pàṣẹ fún kó sì máa tẹ̀lé òun nìkan lónìí. وَالَّذِينَ تَدْعُونَ مِن دُونِهِ مَا يَمْلِكُونَ مِن كِتُمِيرٍ الله أكبر الله أكبر الله أكبر alẹ́rìnà tẹ̀lẹ́wọ̀n mi dùn nìyí gbogbo àwọn tí wọ́n láwọn fi aláà kalẹ̀ tí wọ́n ní pé wọ́n láwọn ò pé aláà máa wọ́n máa pé nǹkan mi ẹlòmíràn ha ọ̀fọ̀ torí rẹ́fẹ̀ẹ́ fàyà so kò sí wàhálà ta ní lórí ilẹ̀
aje pe awon ta nabi sallallahu alaihi wasallam to ba soro ni maka nto ko ri wanu ko e le ri ru aya ni madina because awon to wa be won le lomi to ma npe kuli bi allah awidi urrahman hada ayatun madaniya awon yen to fe wa bi pa ni pe bo ni ka se pe se allah ni ka pe ni abi kini abi arrahman awon o won ti bo pa bo se nbe won ti la but awon ara maka nto su wa lopolo won nijo yawm badri nijo gini nijo gu badar ila yawm uhud nijo gu uhud ni wa saqata ma saqata wa juri ya rasulullah sallallahu alaihi wasallam wa qasra rubaiyatihi nigbati won da nabi won awon to kutiku awon to gbogbe gbogbe anabi gan gbogbe waju won kan leyin waju oke o daku so ogoro keferi maka nti won ronjo en pe anabi se kini o anabi ti so ose e ma tabu sufyan so njo yen Konifekbo, but also have a document, Kale. Either you like it or not, we have documented it. Unto a winning John Kato by Islam. Kale, what happened to Sufyan and Wingbat? Only, Afiku Muhammad, oh yeah, Mama, that was you, Kulenu, Sallallahu Alaihi Wasallam. Say, Mama, I'm lying, you over confirm Sanabi in the Abana Musi. Egbontana is a fan so haba, Latuji, who? Egboro Dalu. Oh, I know. Have you come Abu Bakr Siddiq? Say Abu Bakr Banu, and I'm in that to Jibu. Have you come Omar? And I'm going to Bale. Ah, Ota alone, Tati Waluri Le. Jad alone, and I'm in that to Jibu. Never told it, I'm not a time of shaking it. One sort of thing. Say, Baba Ninso, Kisi Sepolongwa. Now, oh, I move to the next step. Clement, your son. Only Allah Obel. Allah Obel. O Sakatun Sim Maka. Only can you? Oni ah aje pe o sa won de kini o ti bori so ti e anabi ni fajibu o ye da lohun awon sabe ni famana kul kila so allahu akbar e mo sahaba kila so anabi ni so mo pe allahu aala wa ajal allahu aala wa ajal ah e ruba so iyan tun mo pe o sa yen won gbo jule gan won bi ni pe yes o ti se kan babara so igbagbo wa bi ta ba fi si lati ba un to ba to mi lemi eyan la le yo se kini le yo ni gbagbo nu e e wa allah subhanahu wa ta'ala nigba ti o sanu wa so ti e wo un to fi ro girika e wo un to fi rap asola sola wa e wo un to fi rap e kele mo to fi rap re kalimatu allahu akbar min bidayati ila nihaya miftahu salah eh at takbir miftahu salah kokoro te fi wonurun kini o at-takbir allahu akbar wa fi ta'arukatikum wa sakanatikum te ba loke te ba lole e wa ma so pe allahu akbar allahu akbar olojulo iyen tun mo pe te yan ba sun ko da if kes not take ti mumin ni ba ku ta ba ji ti mo ba bi ni nkan kan to ba roru ti o ba ba kile mo ti o wa so allahu akbar والذين تدعون من دونه ما يملكون من كِتُمِينَ والذين تدعون من دونه awon kan ta won yan ma nsin e ri ko wa lo tedu ti won pe ibe lati ma wi pe adua hu huwa al ibada tediuna awon te ma npe won awon ni ah san fori bale fun won ah ofo to npe won na ni wala so te ba tin te de u to ba tin pe nkan ko na mo je pe ko ko amalaika na lo npe kile yan se o se shirk o se mo pelu oba dada ni te de u na mi ndu ni awon nkan te npe te file te pe ma yamlikuna min kitumi awon nkan te de mo npe yato so ba la yen be wan series orisirisi ni wa lo fi ni mi ndu ni ara amaka npe ti e ara india npe ti e malu la ara india te nsin malu na ara bi ale kini ni won sin won sin bi sin won dress fun malu won dress fun so ti e wa re yan kan ti o do ba le waju malu malu wa ma gbese le lori bayi ah lawon lo kan ni india nbe lawon mo ya ti won lo be won o bi yan da keyan pa malu nbe e pa malu e po lohun won naam o wa ni ma yamlikuna min kitmir gbogbo awon kan te ta won yan ma nse tan sin e won o ni kapa won ibi ti won le dan kan de ma yamlikuna min kitmir
won ni kini ibn abbas ni e mo tan pe ni kitmiri ni o ni te ba pada bidun ta ba kini ta ba pada bidun o ni rapa kan to bo epo re Ya ayyuhan nasu duriba mathalun fastami'u la Ya ayyuhan nasu duriba mathalun fastami'u la won fa pe juwe kan lele egbo o إن الذين تدعون من دون الله لن يخلقوا ذبابا ولو اجتمعوا له أني أوان تي وان بين كامي أوان كان تي وان بين بلو الله يهن وان ولي دا ذباب إيسي سي وان ولي دا ولو اجتمعوا له أو دا يما سوك بين كاو أني كي وان كودو كفري مكا كفري انديان كفري تشاينيسي كان won ti mo ya mi lenu ti ma ran ti awon ara chinese ni pe bi technology se rise to chinese o ti do lohun re mo o ye ko je yi pe al fikratu saida unak yani ila irori to ya ko ga ni chinese o ni kini o ni irori pe olohun be irori to wa kere ju lodo won ni irori pe olohun o si irori to kere ju ni e nigba ta won ko imo awon ti won se hajj saudi arabia ni on restrict gbo eni ti o se hajj lodo si 1 million o wa pin o fun ani table but awon gbe table of participants awon ti o fun laye ilu kokan to wa pin sira won mo lo wo ti china mo mo lo wo ti china ni so ti eni to ni highest ju indonesia ni because o na ni lala o na ni lo ni highest population muslim laye indonesia awon na ni ju followed by malaysia philippines there india ma na se popo si na ti won na won ba lo ro won ẹ láwọn mélòó ni ó lọ tán fún pé wọn slọọtì yẹn gan àti màbí àwọn olóta àbí wọn olóta wọn wọn ní wọn fún wọn ní 3000 yẹ ìṣẹ́nu 1 million 3000 náà fún wọn nàìjíríà gan abẹ́ ju wọn lọ 43000 náà fún wa 43000 so àwa fi tírì àwa fún wọn tírì wọn má sì pọ̀ jù ará sì pọ̀ jù láyé chinese chinchin so ẹ wá rò pé gbogbo ohun tí wọ́n ń ṣe oríṣiríṣi yẹn kò yé wọn sí náà ò dọ́lọ́run mọ̀ ọba aláàánú níjọ́ tí chinese ti ń ṣe gbogbo tí ń ṣe tí ń fi gbowó wa kò tí ì try kó ṣe ìṣinṣin tí ó mọ̀ pọ́lọ́ ọba aláàánú ẹni kó dá ìṣinṣin. wà í yẹsùlùbẹ́ hùmù zùbàbù láyé stẹ́ǹkìzù. wà í yẹsùlùbẹ́ hùmù zùbàbù mí ni ò ṣe yìí. wà í yẹsùlùbẹ́ hùmù zùbàbù mí. Shayi a wa in yaslubuhum dhubabu shay'an la yastanqidhuhu min da'fa at-talib wal matlub lebi to wa lagbara nbi ti won le da ko wa sin tesisin o le fi won se tesisin ba fowo ba nkan won bayi to ba gbe nkan yen won o le gba lowo e won o le gba to wa le fowo gbe bayi won o bi won da da'fa at-talib wal matlub ateni fe gba nkan ateni ta fe gba o le na mejeji ma ya mi lekuna min kitmir kitmir ni pe kódà sẹ́rí kínní yẹn layers yẹn ó fẹ́lẹ́ gan so ti yẹ wọ́n kàn fi kọ́ba kóró yẹn ni wọn ò lè dá belé pé wọ́n ti ẹ̀dá kóró ká tó wá sọ pé n tó sọ̀rọ̀ àǹdí ara kóró n tó jẹ́ kí aláàlò fún wọn ni pé agla wà hábùtọ̀ àmì ilẹ̀ alẹ́ hijaz nínú oúnjẹ tara saudi láìkì jùláyé kíni o dábìnú ni tó bá ti rí dábìnú ẹgbàgbé tó kù ya iṣu náà lè ìyẹn ló fa ìyàwó aisha rọ́dí ọlọ́wà ní ha nígbà tó fẹ́ júwe báwo ni wọ́n ṣe ń lífù nílé òjíṣẹ́ ọlọ́run ẹ̀gbọ́n tó wí ni ó ní kó nana iṣu aláàṣù àdéyìn àwọn máa ń sẹ̀mí lórí nǹkan dúdú méjì wọ́n bí pé wọ́n máa láàṣù àdá kí ni nǹkan dúdú méjì yẹn ó ní àlùmáwù wà támùrù lóṣù kan kéèyàn máa jẹ támùrù àti kí ni o Allahu akbar. Sheikhuna Najmuddin Suleiman baba ni Sasha Ọlọ́run ba salekun dada wọn Sheikh Najmuddin awon yoruba Sheikh Najmuddin ni Ọlọ́run ba salekun dada wọn ba lekun alaafia fun wọn nigba ta ma n sọrọ pe bawo lo se rọrun kara maka o sẹmi lori kini o lori aswadeyin omi ati kini ati dabidun awon yoruba pe awon yoruba fẹ ran so titi ta wa fi bọ lẹnu sheikh lawon se umura lọdun kan abi hajj ni ó ti wá rẹ àwọn bàjẹ́ débi pé àwọn tí wọ́n kọ́ àwọn lọ gbogbo ọ̀gọ̀rọ̀ àwọn ni pé kọ́mọ̀ kọ́ àwọn lọ sí tẹ̀lé káwọn tí kọ́kọ́ lọ sinmi náà stress táwọn tí wọ́n dá go àwọn ò dẹ̀ tí jẹun tán fi bọ́ọ̀dì wọn so báwọn ṣe wá wọ mọ́kà
àwọn ọ̀rọ̀ pé ẹjá se farada ẹjá se múra ìkó kúrò ń bẹ tàbá se múra tàà padà lọ sí kí ni àwọn akẹ́kẹ́ ẹwò ebi ti pa wá gomi ó tẹ èyàn ó dákù èyàn ó kú ọ̀nà ẹjá se sùúrù ó dá tó bá rí bẹ ẹjá lọ mú zẹmzẹm ẹjá lọ sí kí ni ká lọ mú zẹmzẹm sheikh mejimdin ni àwọn bá lọ sí ibi tán ti mú zẹmzẹm gbogbo àwọn ẹjá mú zẹmzẹm ànábì sọ pé sallallahu alayhi wa sallam azẹmzẹmù lima ṣúrì bẹlẹ zẹmzẹmù tẹ bá mú fún ni àwọn bá mú pé ó dá ẹjẹ gbogbo ó dà ní ọlọrun tá a fi parí iṣẹ mẹjẹbi ó pa wá wọn náà bá mú zẹmzẹm náà bá mú tà náà bá bẹrẹ ẹsẹ àwọn bẹrẹ ẹsẹ umura táwọn fi parí rẹ wọn tà wáfù wọn ṣe tàfà àtìmọrù àkàkàn wọn ṣe sọlá ní mọkọmọ ibrahim táwọn fi parí àwọn ti gbàgbé páwọn ò tí jẹun ìyá ìṣù alá àṣùwàdà yìí ara mọ́kà nífẹ̀ẹ́ sí dábìnù ló jẹ́ kí alá sọ pé sẹ́rí oúnjẹ tẹ́ láìkì dùn ó jẹ tẹ́ láìkì dùn só ti yé ẹ fọ́nrán mú rẹ̀ lásán ẹ̀ lè dá ń tẹ́ ń sìn náà ò lè dá àtẹ̀yìn àti ẹ̀. إن تدعوهم لا يسمعوا دعاءكم ولو سمعوا ما استجابوا لكم ويوم القيامة يكفرون بشرككم ولا ينبئك مثل خبير. إن تدعوهم لا يسمعوا دعاءكم إن تدعوهم لا يسمعوا دعاءكم níbi tí ọ̀rọ̀ tán sìn tó burú dé tó yẹ pẹrẹ dé tí wọ́n ń ronú torí ẹ̀ ń tẹ̀dẹ̀ ohun ká sọ pé ẹ sọ pé fàdí ohun kò sọ pé ẹ pè wọ́n ká tí ẹ sọ pé ẹ pè wọ́n nígbà míì tẹ bá pè wọ́n sẹ́yìn ẹ̀ń lísìn ni láàyè sinmi àwùjọ ààkùn wọn ò lè gbọ́ bíkọ́sì wọn ò létí tán fi ń gbọ́ ibùn tẹ bá design etí fún wọn lè gbọ́. ولو سمعوا ما استجابوا لكم ولو سمعوا تبا في devices كان سي وان لارا تبا في devices كان سي لارا لاتي غبو ايه كو لي داي لون سو ان تان بي ان تان سي يان غبو تي او لي كو سي functions ان تو لي شله بي لي بي سو بي باي awon yo so fun wa sin pe bet awon yan mo npe awon kankan won npe osan to den down won pe kini kan to den down won pe kankan to den down abi kò yá àwọn èèyàn awulayila ya abudu na ajamed òun kábọ̀ ọ̀rọ̀ gidi kọ́ ni wọ́n ń sìn o kí lè máa tí wọ́n ń sìn alìjẹ̀nu tó rọrùn ọ̀rùn kẹgbọ́n alìjẹ̀nu ó rọrùn dáadáa ẹ yóò dé sọ̀rọ̀ ẹlẹ́lẹ́ wàá nulẹ̀ tá a máa gbóhùn nínú ilé wọ́n kó jáde nínú ilé kan wọ́n láwọn gbóhùn ń bẹ̀ wọ́n ò sì rẹ́ni tó ń sọ̀rọ̀ sọ àwọn yẹn ti bẹ́sù múlẹ̀ wọ́n ṣe kí ni wọ́n ti bẹ́sù múlẹ̀ kọjá lẹ́vù yẹn so tẹ bá ń gbóhùn yẹn kò lè ṣe gbogbo nǹkan fún yẹn padà rí pé yóò já sófo ni tó wákẹ́bi táwọn yẹn sin èsùdé tán sin èsùdé tí mo sábà ń sọ kò wẹ́kọ́ léde owó àbáyé kó kàn máa dààmú wọ́n nílẹ̀ yíbo wọ́n sin òsà bàjẹ́ máṣe wá sin òsà ojúlé kan òsà tí wọ́n máa tá n fẹ́ràn kíni ẹ̀ ó yẹ kán lè yọ kánu wọn kánkà lọ́sẹ̀ kíni kánkà ni òsà lọ́sẹ̀ kíni o lọ gbé kánu kó omi tó wà o níjọ tí wọ́n fi ọmọ wọn lé kìlọ́dọ̀ jẹ́ tọ́mú lọ bẹ̀ ni wọ́n fi pamọ́ níbi ní kútọ́nu pé máa dúró mẹ́rin nígbà tí wọ́n ṣe tátẹ́fẹ́ lò wọ́n lọ sí kíni wọ́n lọ mú padà tó yá jáde òun ló sì lérí ijọ́ kan pé tí ẹgbẹ̀rún wọn báyìí wọlé òun tipátipá mélòó kan fi jáde ẹgbẹ̀rún òun àwa òun mélòó kan náà ni wọ́n wá wọ́n sì kíni wọ́n sì mú kú lẹ́lẹ̀. wàlẹ́ wù sẹ́mi ọ̀húnmẹ́ sẹ́jà wúlẹ̀kùn. ẹ lè gbọ́ òun wọn bẹ́ẹ̀ allah subhanahu wa ta'ala òun lọ́ba tẹ́ ẹ bá ń pè tí ó máa dá yín lóhùn àwọn ọ̀rọ̀ pé bẹ́ẹ̀ tí a kì í gbọ́ sẹ́fẹ́ gbọ́ òun ọlọ́run sìn ó yá ìkàrà. wàyà wù mẹ́lùkì yà mẹ́tìyẹ fúrú nàbí ṣìrìkìkùn. a rà sọ́ọ̀tù ìlà ohun ọba dẹ́dà ti ń bá wa sọ̀rọ̀ nù torí a rí pé òun yẹn ntí wọn kà yẹn kì í sọ̀rọ̀ mọ́ ìyàbí kàlẹ́ mọ̀lìbáṣàkùn. àwọn kẹfẹ́rí mọ́kà wàlíìdì ọmọ mọ̀gíra àwọn mọ̀gíra bínú wàlíìdì nú àwọn tí wọ́n jẹ́ fasáhàtọ̀ àrọ̀bíyà àwọn tí wọ́n dáná hàn án lárúbáwá níjọ́ tí wọ́n gbọ́ alukur'an wọ́n rò pé iná wù làálàwà wà iná à làtọ̀làwà ọ̀rọ̀ yìí nù ó kọjá tára mọ́kà bá dẹ̀ sọ pé kọjá kò sọ̀rọ̀ mọ́ ìyẹn máa sọ fáwọn èèyàn dáadáa tó bá sọ pé èèyàn ń sọ̀rọ̀ ẹni tí bá mọ̀rọ̀ gbọ́ lè yẹn sọ̀rọ̀ fún o kò sẹ́ni tí mọ̀rọ̀ gbọ́ o tàwọn èèyàn gbóyìnbó sẹ́mi náà àwọn ọmọ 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 èèyàn gbóyìnbó
ẹni tó bẹ́ mọ̀ pé ẹgbóyìn bò ń gọ́ọ̀sẹ̀ kí ni ẹgbẹ́ mọ̀ pé ah ǹkan dá láàrín fún rẹ̀ tó bá lè múrù àlídọ̀ ọmọ mọ̀gíra tó sọ pé ọ̀rọ̀ ni ẹ mọ̀ pọ̀ ọ̀rọ̀ ni bí sí mi máa ń sọ báwọn èèyàn yìí pé bọ́mọ mọ́lkà bọ́lọ̀ bá láàṣẹ sọ èdè yẹn tó sọ lágbáwá yẹn kalẹ̀ lédè wọn ó jẹ́ kó yún wa pé àròbí yìí mùbín kì í séde mọ́kà gangan gbogbo ẹni tó bá ti lè sọ fọwọ́ ayé àròbí yìí kódà bí ìsìn àròbí lárúbáwá náà bì sórí pé èdè yẹn tẹ bá ti lè gbọ́ báyìí bí dán ni kí ló jẹ́ kí n sọ̀rọ̀ yìí mo mọ́ sábà ń sọ yaani káfà alfàkà ó ní wípé nínú ọmọ lárúbáwá tó mọ̀rọ̀ sọ ń sìn mi ò sọ pé àwọn afáwọn àwọn musa dárí bí àwọn mọ̀rọ̀ sọ o àmọ́ wọ́n máa ń gbọ́ láfáwọn kan pé àwọn eléyìí ò gbọ́dọ̀ sọ̀rọ̀ wọ́n gbọ́dọ̀ sọ kí ni wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ àmọ́ tí wọ́n ń gbọ́ bẹ́ẹ̀ títítítí níjọ́ tá a fi rọ́ kanú ọmọ masar egyptian egyptian nígbìlẹ̀ wọn sọ ọmọ lárúbáwá africa ni wọn they were blacks like us dúdú wà nù wọn wọn mìíràn mára wọn because kí tá wà nípìnlẹ̀ wọn so yẹ wa kí mo bẹ́ mú bẹ́ ni pé níjọ́ tí ọ̀kanú àwọn afọ wa muhammad hassan tẹ́ bá gọ́gùn rẹ̀ máa bá lórí youtube níjọ́ tó lọ bẹ fàdùwò rahimahullah ìyẹn ni nígbà tí nkìlábù al-hukumatul mubarakiya tí wọ́n gbàjọba lọ́wọ́ kínní lọ́wọ́ mubarak so tí wọ́n fẹ́ ṣe transitions wọ́n fẹ́ ń so alákọ̀ padà wọ́n fẹ́ so papọ̀ padà so muhammad hassan sheikh na hafizahullah ra'a ó wà nú àwọn tí wọ́n rán lọ sí mamlaka láti lọ bá àwọn diplomati mamlaka sọ̀rọ̀ pé a fẹ́ so táìdì wa padà àwọn ìjọṣe wa so ẹni táwọn ni kò sọ̀rọ̀ ọjọ́ yẹn sheikh hassan náà ni kò sọ̀rọ̀ muhammad hassan allahu akbar fàdù gan wò báyìí pé ṣé lábàá lélẹ́yìn sọ yìí ọ̀rọ̀ ni wọ́n dẹ̀ lẹ́lẹ̀ ni torí pé èèyàn ò ní gbọ́ ohun tó dàjẹ́ kí fàdù ó rí gbọ́ ni pé sọ̀rọ̀sọ̀rọ̀ làwọn náà wọ́n gbéde yẹn kò wá sí tó fà á lárúbáwá lápá látara wípé allah ti ń sọ̀rọ̀ èdè wọn lọ́lọ́ọ̀bá láfi bá wa sọ̀rọ̀ ní tí mo ti lọ nìyẹn wà ń tẹ̀dẹ̀ ohun láìsìmáàúdù àẹ́kùn wọléhùn sẹ́míàrù mẹ́sítẹ́jẹ̀bù lẹ́kùn. ó dà tí wọ́n bá gbọ́ wọn ò ní dá yín lò. wọ́yẹ̀hùn mẹ́lìkìyà mẹ́díyẹ fúrú nàbí ṣìkìkùn. tó bá wà dijọ́ nìkìyà mà tá bá dé àtàwọn tẹ̀ ń pè àtẹ̀yìn tí ń pè yàn yẹ fúrú nàbí ṣìkìkùn wọ́n dì náà yín wọ́n sọ pé ẹ wá àwa kọ́ ni ń pè o wọ́lọ́ àwa kọ́ ni wọ́n ń pè o. wọ́lẹ̀ yunẹ̀bì ukẹ́ mísìlù kabir. kò sẹ́ni tó lè fún ẹ nírò tó ń ṣàlàyé fún wa yìí mísìlù kabir kọjá ẹni tó jẹ́ kí ni ọ̀jọ̀gbọ́n ẹni tó mọ tí ń ṣe bẹ́ẹ̀ lẹni tó mọ nímọ̀ nípa kọ̀kọ̀ àti kí ni àti gbangba òun ló lè sọ fún ọ pé tí ó ṣẹlẹ̀ ni. yẹ ẹyin hẹnẹ sùn ẹ ń tùmùl fún kọrọ ohun ìlẹ wọ. والله هو الغني الحميد إن يشأ يذهبكم ويأتي بخلق جديد وما ذلك على الله بعزيز. يا أيها الناس على وقبدا أني مقبئي أني الناس في القرآن ينقسم إلى ثلاثة أقسام طالما لو يا أيها الناس àwọn olùmọ́ni ọ̀nà mẹ́ta la lè tú sí tó bá ní anásù yáni kọ̀dùyẹ́kùsùdù bíi anásù àmà gbogbo ìrìn èèyàn káfíìr múmin munafik wọ́tẹ́bà tó bá lọ yá ayò anásù ó ní kọ̀dùyẹ́kùsùdù bíi alkufar yá ayò anásù kọ̀dùyẹ́kùsùdù bíi ayé alimumin ayanẹ́ wọ́lẹ́kì hùnà bisí yá kìlìkàlám pẹ̀lú ọ̀rọ̀ tó ń bábọ̀ yẹn ó jẹ́ kó yọ pé àtẹni tó gbà ṣe mọ̀ pé ntọ́ ọlọ́run fẹ́ sọ fún wa ni pé ń bùkátà yín ẹ̀yin lẹ̀ ń bùkátà mi kò sẹ́ni ó lè sọ bẹ́ẹ̀ nú ẹ̀dá wọ́n tẹ́ gbogbo gbogbo táwọn èèyàn ń sìn yẹn torí pé nǹkan yẹn bùkátà wọn ni pé oúnjẹ yìí mo gbé wá fún ọ o kíní yìí mo gbé ebi ń pa ni ebi ń pa náà fi ń gbé oúnjẹ lọ fún wọn ni ẹ bá wa bí ẹni kíní ó gbà wọn ni yóò gbé ewúrẹ́ tẹ́yìn rẹ gbàgbá ajẹ́ pé mi ń pa so allah subhanahu wa ta'ala ojú yẹ pé tí n bá ní kẹ̀sìn mi ẹ má rò pé mo fẹ́ gba nǹkan lọ́wọ́ yín à ń tún mo ní fún kọ́rọ́ gbogbo yín lólòsì
ilallah wa sodo mi fuqara gbogbo ile bukata ke pe mi America bukata ko pe olohun ko da ba do da ko bukata ko pe olohun abo bukata ko pe awa ngbe po fe tan ni isin o ti mu romance wa ko da won ti rise wa up bi pe wa afun ni ipo eyin o wa soke opec tori pe bi kini isin fe ma dori kodo yi reserve tin gbe yes ija to lo nda si pelu odo Ukraine ati Russia yen wala lo nda lele Russia de so mu pe wo n to ri nu se ni aye re rin jo ri n jo lo reserve tan reserve yen n jo de kini n jo tan a je pe yo wa force tori pe ki so Olorun yo wa force lati romance Africa to lepo nnu eni jo go romance Africa wa ni awa no ba Olorun ja ru awon kan ni ogun yo pe wa o muslimi to ba kan wa nbe lo le dun wa ogun yo pe wa yo lo na kan ti o gba pe wa tori pe po gboro se kini o gboro rise lagbaye o de tin rise won o won try lati wa ba deal iyen options fun kini o fun epo be ti won ti options o ni gbogbo solar power teri to try lati lo yen o technology electric motor whatever ko ti to ba ko electric motor wa sofa ni Nigeria won je gbese tori ko si na that much so on lo fa ni o ti je o raya se kini okan omo ya mi browse o ni ni gbogbo eko ko koja meji lo wa leko ah awon follow won gan ni won ah awon raye fa o ni meji soso lo wa leko ko koja meji si meta electric car tori pe o ma take one time because te ba funi generator ti o ba gba generator wa la denu se ma pa awon moto kan wa kan te ba ro petrol aburo si yo so mu pe the petrol the fuel is corrupted the fuel is corrupted wa la denu e ba gba ah ngba tani boda wa kan gbe moto wa si sofa ko lo wa fa bayi o ba ni the road is bad the road is bad the road is bad se ma pe jeje lo mo ro o pe moto yi e ma gbe lo pada e ma jo rin o wọ́n gbé gorí crane ni lobed àbí kílọ̀ máa ń pè é wọ́n gbé lórí gorí lobed ni wọ́n fi gbé kúrò because most of the sẹ́mọ̀tò tó ń sọ pé the hole is in your hand side your life side is a hill so kò lè gun ó máa sọ fún ẹ pé no the road is bad so road wo lẹ́wà gbà lọ́lọ́fà àwẹ̀ tí ò ní sọ pé sẹ́yìn tí wọ́n kàn mọ sórí ara wọn kàn fi ẹ̀bà lẹ kankan sórí ẹ̀bà yìí antum al-fuqara ila Allah Allah subhanahu wa ta'ala aya ina lo manje ko ye mi pe ta ba fe juwe kaifa naquna 'abdan lillah bawo la Allah se ni ka jerusin fohun mo logoro awon eyan mo tan pe ni jerusin fo ba to da wa won ro pe e jerusin eni to n serve eyan ni abe ni ta e da benefit lara wa ko de ri be awa la n benefit lara oba to da wa olorun ba la o benefit lara wa atawẹwa ati gba ati koko baba sasu ko benefit awa la lanfani gbogbo e antumul fuqara emi le pe emi le be wallahu huwal ghaniyul hamid e wo to pa o ni wallahu eni tensin te ba fe wo oro wallahu huwal ghaniy o ni gani provider al ghaniy ni o ni gani kini provider ko da tani to le ja al ghaniy لذلك لما تصدر بعض الزملاء او التعريف ومعاني اسماء الله نيبا تاو يان فما واي تومو كولون تما غبي كاله باي وان الغني دي بروفايدر سو اوا رو بي واي تو في بي ني بروفايدر ايان ني بي ني تشاينا او ني كانا ني وان بي ني اسيا او ني كانا ني وان بي لاستراليا او ني كانا ني وان سي كيني ني وان بي اجي بي وان الغني kò fíjọ́ kan sọ wípé ẹsẹ̀ ń báyìí fún mi rí gbogbo tó lọ bá aláàdá kò pè yẹn kó bá ń dá sí we are destroyer kí ni mo pè wá we are destroyer àwọn nǹkan tó dá àgbàrá tó wá bùkátà wọn àwa la fi kòkó ní gbogbo kòkòrò nù lẹ́ bá kú tán àwa náà là tó wá lọ ń wá ajílẹ̀ láti lè kí ni láti jí ilẹ̀ yẹn padà ọba aláàní ẹ̀ mọ́ dààmú màá rọ omi láti sán mà gbogbo nǹkan tílẹ̀ yẹn ò ní ìdí so ti ye ẹsa filẹlẹ tẹyàn bá fẹ da kò wọn ni ẹ fo kó ẹ filẹlẹlẹ bí ọdún mẹta ìyẹn ni pé kójú òwúrọ sí bí kíni o
so nutritional to wa ninu le yo wa kini yo wa ji so yo je kile yen e fi le ra won kankan ti o le mo jade ti o le sanfani fun yin a je pa fi le fun Allah ko fi provide kankan le fun ambe ni wallahu wal ghani wal ghaniul hamid oni kan ni oba ti ma pese oro fun ni o gan lo loro hamidun o loba ta ma yin ngo ba soro fun ni tan إن يشأ يذهبكم ويأتي بخلق جديد إن يشأ طبعا فيه ولم يشأ إن يشأ طبعا فيه ولكن لم يشأ وما تشاءون إلا أن يشاء الله تيوب عطي فيه عطي سوك بإن شاء أفه تيوب عطي فيه كل شيء طبعا فيه يوشي oni to ba wo nkan ba fe yuri ibuko ma mu iku olori ile o yo pack gbogbo wa bayi ti oni se ko yan kan yo pack wa kuro nele ti oni se ko yan kan wa ya ti bi khalqin jadid wa ya ti bi khalqin jadid ma wa gbe fun yin khalqin jadid iyen ni eda tuntun se ti ri ba khalqin jadid etawo tuntun lawe leyin a je pa wa la ku ori awa ni old kini old product yo ko old product ko la yo ako kini new product in yasha yudhibukum ayyuhan nasu wa yati bi akharid oni elema erulema bayin boya to pe mo ma ko yin kuro ka wa ro pe bo ni tun ti ko awon eyan mi wa n ko e ayu anas wa yati bi akharin n ko mi wa won ni jeru yin وما ذلك على الله بعزيز وما ذلك على الله بعزيز o ta ro ni pe bo lo se rorun ayo wa ro pe ah gbogbo wa ba se po to yi ah bo lo lo wa ko wa lo ta le ni ti wa ma kirun lori ile se mo ko ta mo ma ro no ah ni bi ta se azikiri de lori ile bayi ah ta ro wa bayi le ku lori ile ile o mi koda enu ona yara re o ni mi bi le pa lo ile wo ni o mi وما ذلك على الله بعزيز الله ni koda ko ti e nira kankan fun mi ko si kan laisa shay'un azizun ala allah ko si kan to le komi lagara ki nse be ko si ti o stop mi tori pe wa ma khalukukum wala ba'thukum illa ka nafsin wahida kin pa yin bayi kin pa gbogbo yin pa kin tun yin da lodo mi ko da bi gba ti nafsin wahida bi gba ti mo de mi kan soso ni tora re mi kan mo ti da yin tele bi gba ti mo de mi kan soso ni ko ni la in yasha yudhibukum wa yastakhlif min ba'dikum ma yasha to ba wu mi mo le ko yin kuro wa yastakhlifu min ba'dikum ma yasha mo le je kan mi o jaro le leyin yin ti won ni jo yin kama ansha'akum min dhurriyyati qaumin akhari e ma gbagbe pe latara awon kan mo ti da yin mo le da won mi na latara yin ti won gba ti won yato si ama awon ojogun yin won ma ro lede ama won ni jo yin wala taziru waziratun wizra ukhra nibi taf ma bi pe mi o bukata yin wala taziru waziratun wizra ukhra to ba dejo ale kiyama eyan kan o ni ru ese eyan kan to ba dejo e wala taziru waziratun wizra ukhra wazira o ni eru to tobi wizra ukhra te yan ko so mi pe o ba yin gbe nkan kan ko seni ti o ba yin gbe وَإِن تَدْعُ مُثْقَلَةٌ إِلَى حِمْلِهَا لَا يُحْمَلْ مِنْهُ شَيْءٌ وَلَوْ كَانَ ذَا قُرْبَى kódà tó bá dijọ́ yẹn tá a bá rẹ̀ yẹn kan tá a fi mọ̀ pẹ́jọ́ àlùkìá mọ̀ sí àkọ̀rọ̀ tó tẹ̀lé ni pé tó bá dijọ́ yẹn wà ń tẹ̀dẹ̀ ò ilà mùsùkọ́làtùn tó bá dijọ́ yẹn tẹ́ ẹ bá pe bàbá tẹ́ ẹ pe màmá abẹ́ ẹ tiẹ̀ pé ṣéèwù kan àbínú àwọn àfáà tẹ́ ń sìn ilà ìmìlìhà ẹ bá gbé kinní yìí ẹ bá gbé kinní yìí wàhálà yìí pọ ẹ ti ẹran wá kinní láàyò mẹlùmí ni ò ṣe wọn ò ní bá ń gbé nǹkan kan kí ló fà á kó lu nafsin bí màá kásába ti rọ yìí náà gbogbo ẹ̀mí pátápátá ń tó ṣe kalẹ̀ gan ti tó. لكل امرئ يومئذ شأن يغنيه اوريك بي بوغو امانيا شأن
o ti wa nu se si kan o nkan ti e ti to sha'nun yughini un tin kan ti to won ni bi na ba jo ni to ba le kini kini yo ba so tare ni ni tare ni la koko ma gbon bo te ba ni ha ara tin na ba jo ni to ba jo me ni to me ni na o olodum je lo jo wa ami ami ko ti jo ni tori pe eni ti yo gbon ina lare eyan ti na jo na ijo al qiyama nti o ma bakaluku finra yo koja ko ranti pe mo fe assist yin lawon yin wa ma tan wa lori ile won ni to ba dejo al qiyama ko wa bi awa eyin won ni won wa bi won tan awon eyan won fe ka won yo sin lo won na si awon eyan lona ike ma da wa lu suna e lohun won fe je se kini ni to ba ile sin bayi sin bayi awa la ni o se awo bo gbe e wa ro e fun eni to lo ba yin gbe yen e fun lasiko die e ri po le ni ijo to ba re e ri gbe wo gbe lo hospital I'm telling you wo gbe lo bo hospital ijo to ba re won ma dogbon ni won ni le so fun ipore awon ah baba wo wo kini won be iro ni o re ni ogbogbon won ah won ti e gba ni dura ba so won to amo to amo code yin won to ma code won ma code kora won ni ke fin bayi lele oro yin na ni won ba lo tori awon asipin won le bayan soro be to ba dojo al qiyama ijo yen eyan kan to te le ri yan kan ba soro ba damaran ko si wala un kana da qurba oda bo je ibatan re baba iya re ni yawma la yajzi walidun وَاتَّيَا أَيُّهَا النَّاسُ اتَّقُوا رَبَّكُمْ وَاخْشَوْا يَوْمًا لَا يَجْزِي وَالِدٌ عَنْ وَلَدِهِ شَيْئًا o ni eberu nijo ti baba o ni le se kankan fo ma la yajizi ko ti eni le san ni pin wala mauludun huwa jazin an walidihi shay'an o da omo ko ni wo level kan pe professor ni mi laye professor lo laye o wa ti tori o fe assist baba e ko ni le se inna wa'dallahi haqqo ododo toro ba la so to ni o sele ni na inna ma tunziru alladhina yakhshawna rabbahum bil ghaibi wa aqamu as-salah ila nabi sallallahu alaihi wasallam awon ti kini le se lanfani inama uslubul asr wal qasr inama awon toro ile se lanfani je so fun e alladhina yakhshawna rabbahum bil ghaib awon toro ile ye dada alladhina ana awon to se pe yakhshawna rabbahum bil ghaib awon ti won pa ya olohun won ni koko aqama as-salah wa aqamu as-salah won tun won gberun duro aqama as-salah won se kini won gberun duro tolo o ba leyan ko lodo are irun ni oni jo ma ki te ba ti ri gbogbo se teyan ma nse to ba ti n ka iroju lori ati kirun olohun fe ko fe ko ba n soro niyan irun wa le lare o ni ama te ba re ni ti paye olohun ni koko gangan ki se gbangba ni koko aqama as-salah yo ma gberun duro وَمَن تَزَكَّى فَإِنَّمَا يَتَزَكَّى لِنَفْسِهِ وَإِلَى اللَّهِ الْمَصِيرُ ẹlọmọ wípé dájúdájú gbogbo ẹni bá sàfọmẹ́ẹ̀mí rẹ̀ sótiẹ́ àfọmẹ́ẹ̀mí ẹ òun ni ó ṣe láǹfààní kò ní sọ ọlọ́run láǹfààní òun ni ó jẹ́ àǹfààní rẹ̀ kí ló fà tó fi fi zaka tazakia ṣe mọ̀ pé tó mọ̀ sábà sọ ni wà á kọ́ ọmọ sọlá táwa á tazaka huna abara bi zakati lmanawiya bi zakati kini manawiya tori pe almana zaka lugatan bi mana anuhu wa fi inda al lugha akhra bi mana atuhur kan yan fon kama o wa gbe pe wa man yatazakka anything kirun to ba tun le fo emi re mo fa inna ma yatazakka li nafsi to ba tori pe irun o ma n fo emi ma ni yatazakka li nafsi iru ẹni bẹẹ oun naa ni o jẹ anfani rẹ
wa ila Allahi al-masir. Ejo da yin lojo wa ila Allahi al-masir. Odo Allah ni gbogbo yin o pada si atawa na. Allah subhanahu wa ta'ala o wa be salaye awon toro yen o se lanfani o wa pin wa si meji o ni wa ma yastawi se won o ri ni ko jora won yastawi al-a'ma afoju akini wal basir ateni tori na a je pe gbogbo eni ti o ni gbagbo solo oro re afoju ni tori kida Allah ma fi fi afoju royin kafir iyen ni pe yara awraa ajaib qudrati wa mahluqati dalla ala wujudihi pelu bo se ri na tohun o ri awon kan to le jo ma pe olodun be ama ko se kini se ma pe ama ko le ja foju afa man ya'lamu an lama unzila ilayka min rabbika alhaqqu kaman huwa a'ma so ma wi pe eni to ma pe nti mo so kale fun e ododo ni ateni ti o ma ọmọ kódà gẹ́gẹ́ bí kàl àmà ẹni afọ́jú wọ́n máa yẹ stẹ́wì ìyẹn ni pé ẹ má fi ríra wọn o láyẹ stẹ́wì asahabu nari wa asahabu lijanna wọn ò sí fi ríra wọn o asahabu lijanna ti umul fa'izun wọn jọra wọn aláwọn fi wá wẹra wọn ó ní bẹ́ẹ̀ sí lè fa afọ́jú wí ẹni tó rìnà wala zulmatun bele le fi okunkun we kini imale azulmati wan nur huna abara bi zulmati bi jam o lo kini jamu o lo plural o wa lo nur ni kini imale kan eni kilo fa ngba to ni allahu waliyul ladina amanu yu'minuhum الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور gbogbo bi to tin lo anur ko si bi to tin lo anwar ko lo anwar tori pe allahun nurus samaa allahun nurus samawati wal ard o kan so so na ni male imale islam imale hidayah walakin gbogbo tawun yan ma se orisirisi okunkun lawun yan be nu e imma zulmatul kufr aw zulmatul shirk aw zulmatul hawa aw zulmatul tughyan aw zulmatul shayatin aw yan wa nu okunkun gan e kan ma ri pe ah bo le yan se nse yi oba la ni e le fa won okunkun we imale ti imale ba de gbogbo okunkun yóò ṣe kí ni yóò parẹ́ tó rẹ̀ ọ̀kan soso náà ni wàlá ìlú wàlá ìhàrùrù wàlá ìdìl ẹ lè fi bòjí wé ibi tó gbóná kò ṣe fi ríra wọn bòjí ìtumọ̀ ẹni pé tó bá dojú alákàyàmà ìyá àti ìwò náà sàfi ìdùlùmẹ́ẹ̀tì ọgọrọ àwọn akọ wà nù kí ni nínú okunkun ó mà tẹsẹ̀ bọ̀sẹ̀ báyìí ni وَمَا يَسْتَوِي الْأَحْيَاءُ وَلَا الْأَمْوَاتُ كَكَبَ لِسَاسِ لِفِي وَ الْأَحْيَاءُ عَلَى يِ آتِ كِنِي أَمْوَاتُ إِنَّ اللَّهَ يُسْمِعُ مَن يَشَاءُ إِلَى نَبِي وَغْبُو إِنَّكَ يُسْمِعُ مَن يَشَاءُ أَنِ تِيَا وَا بَا فِ تُولُون بَا فِ كُو مَنَا نِي مَجُو غْبُورُ ọlọ́run fi wá sun ẹni tí ó lè gbọ́rọ̀ sí lẹ́nu tá lè tẹ̀lé yusmi umar yasha tó bá pariwo ẹni tẹ́ ti ń dùn só tiye ẹni tẹ́ ti ń dùn tó bá yíra tó bá yẹ́yìn padà ta lẹ́ni tí ó pè bó lẹ́sẹ̀ rí pè ẹ lè wọ́n ní adi ti dákú
Kini? He said day. Aditi se kini? Odaku. Se mo pe te ba fe je aditi bo le mo pe a se e lo e mo lu te ba wa mu re tun a se lese tori pe ko ni gbo ore wa kan wa olodun ba saleko dada re se mo gba to mo de ba wa ni kilo lo je pe wa ba egbe kankana won jona o wa n toilet o si gboro eni tan so yi to ba bere siwaju yin te ba n pariwo ko le se kini ko le gbo abi ke de wa gba gba ah obe ti obe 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 tori enu le obe ti jona yo wa ri di enu yin lo fi mo pe obe le nso tori ko gbo bo pariwo ju be lo ko gbo boro keferi se ri ni eni tolorun ba la ba fe je ko gbo ni ma je gbo وما أنت بمسمع من في القبور وما أنت بمسمع من في القبور ججبي أو سلجا وتو أنو ساري وبا أنتو أنو ساري وبا لزكيني كل بابي بدأت تدروني لذلك أستدل بهذه الآية ما في آية يسوي توكا أتي أتغون أتي فشيري لوريا وتو أنو سوي بتلكين الميت جايز ki mo pe telkinul mayit jaiz awon kan ni ti aba fe oku ta gbe sinu sare won ni ka se telkinul ni pe uzkur ma kharajta min ad-dunya rati o awon kan to se kini o an kan to ba jade ko laye eni to ti ku ti o ti demire pada emire o ti si nbe yen o wa sama olorun ba salekun dada fa wa tori pe eyan o gboro ba yan se fanfa na leyin igba mi ti raye ri won kin ti e wa so mo pe akramukum allah istidlalu ti egbe emu wa yen o la yutorid loda won alallaha la yutorid alilu yen fun leyin ko ni lo be eni kini won lo won ni annabi sallallahu alaihi wasallam won ni yawma ghazwati badr annabi duwo lori awon obuku kifiri o wa ba won soro pe ya abd al-shams ya aba ja'alin o wan kana sun wa pe se o ti ri adeun tolorun se kini to se ani wan ka ko won awon sabi wa ni ri onse olorun awon oku lo ba soro anabi ni won gbo yo ti ali qiyas la yutoriti le tori pe hadha min khasa'is e annabi ninu adama ni anabi o se be fe lomi ri o ni kala fun nigba laye anabi je oye wa pe won de mi won pada si won lara won ma gbo tori ki mo fe ba won soro emi fe ba won soro ngba yen ki se mumin ordinary mo o ti clear mi en to wa nu sare aye ba soro ta le ko to ba rorun lati ba soro ni a je pe baba ku nbe tan te de mi pada si la o rorun ka lo ba wi pe baba o e ma sun ile o ile o rorun so ai boku soro ai fi lo te ka lo ma ba oku soro bele eni to ku ka ma so fun pe ranti pe kibla le ndoju ko o irun le nki o muhammad la nabi yin o ki ato lolon ko ma ba awa la li o ma yin o iyan o le ran won lowo ni bi bere e be oba dada pe allahumma ighfirila allahumma ighfirila olorun ba forije allahumma thabbitu si ba fe an re le na lo ba tan tẹ bá ti ń wá foríjì pé kí n foríjì ẹ mọ wọrí bí ó ṣe dáhùn ràn lọwọ lórí ẹ. wà má ẹ ń dẹbi mùsùlùmí mẹrin fi kúrú. o lè jẹ́ o sínú ẹni tí máa mú gbọ́ ẹni tó wà nù sáré ìsìnlẹ́lù ní ẹ̀kejì tábìlì kẹ́mi ní kòsò sí àti rọ́súlì ni anabi sallallahu alayhi wa sallam ó ní tẹ bá wá bẹ̀ mí wò ẹ sálámà sí mi àdéṣiṣẹ́ ẹsẹ kini ẹ sálámà sí mi ah àwọn sàábà wọn rò pé ta bá sálámà sí ẹ wọn kọ da asma rufata ọkàmì ọkọ wa ti dégun nígbà yẹn àkọkọ ni pé àdìsí kan wà tó sọ fún ayé pé nánú máa ṣàdàlẹ àǹbíyà àwọn táwọn já ànábì ọlọrun o ọlọrun ṣe ilẹ léèwọ kò lè ṣe kini kò lè jẹ wá ara wọn eléyìí wọn tọ ẹlẹẹkejì ni pé ànábì sọ pé ìkẹtọ lọlọrun kó máa bá ọlọ́run ó dá ẹ̀mí mi padà sí mi lára àtàrò da àìlèkò sẹlẹ̀ títí ti fi dá ẹ̀lọ́run sálámà hàbà kò sùn sí àti wọn ò sí fẹ́ lómi ó ti clear bí ìyẹn túmọ̀ wípé
oku ni awon kan ti won pe won o si le down elekeji anything sin mi to yato si oba Allah subhanahu wa ta'ala oku ni won so ko de rorun fe ni to ku ko gbon ten so fun won amwatun ghayru ahya'in wa ma yash'uruna ayyana yub'athu oku ni won o ko da won o ti e le feel pa won se mi abi oba Allah subhanahu wa ta'ala mo sa se wa lalaye lalaf ni e ma se e ma ki awon na fila ninu le yin e se ma shaftar ninu le yin tori pe apere ile ta tin se ran ti olodun tan kirun be tan ti lawa o da bi apere oku ati kini atalaye gbogbo kan to wa nu le yin o kan ma ku ni you are dead e ka sari pe they are not living nti e ko sanfani won ni sanfani nbe abu ebo to ma ba sun e shaftar fun e se fun ninu ile eyin na e se keto sun e se ma shaka te ba fe wole kora ti o ba si yan ninu ile yen e se kini e salama keto wole hadi min sunnatun nabawiyyin mutahhara ile ni sunna nabi sallallahu alaihi wasallam to lala afia abbe oba allah subhanahu wa ta'ala ko joko sa yan se wa ko gba lese lo wa gbogbo itawe to ba se dede ko ba allah subhanahu wa ta'ala fi sunna zana sanat wa to ba ku de ka to ko joko sa mi joko fun wa subhanaka allahumma hamdika shalla la ilaha illa anta atubu ilaik insha allah ani ti ibere ba wa ibere wa insha allah wa alaikum salam wa rahmatullah nigba ni badamba damba tefsi e ojo ko ya pe ko si pe ni ko re be se